Eléyìí ni àṣejẹ owó. Ṣé rí ẹlòmíràn mọ ní sówó náà ta lọ gbàdúrà òṣì. Gbogbo etí tó ń gbọ́ mi ni mo ṣì o. Ẹ̀fọwọ́ di ẹlẹ́dàá yín mú pé orí yín ò ní gbàbọ̀dé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣí àṣẹ yìí ní fòṣì ló gbá o. Ọkàn yóò balẹ̀ o, ẹ̀dẹ̀ ní dààmú. Sórí bí èèyàn bá ti níṣẹ́ lọ́wọ́, kò sí ní tó burú mbẹ̀ kó fàdúrà ránṣẹ́ tí ń ṣe lọ́wọ́. Àwọn mùsùlùmí wọ́n jí láàárọ̀, wọ́n gbàdúrà ọ̀sán, wọ́n gbàdúrà àtálẹ́, wọ́n gbàdúrà òru, wọ́n tún jí yanáfílà lóru. Kírísítẹ́nì ó jí láàárọ̀ yọ́ gbàdúrà, tó bá débi iṣẹ́ yọ́ gbàdúrà, tí máa ń bọ̀ wálé yọ́ gbàdúrà, tó bá délé tó fẹ́ sùn lálẹ́ yọ́ gbàdúrà. Ẹlòmíì ò tún jí lóru yóò tún ṣòṣó òru mọ́júmọ́. Ọ̀nà àdúrà àwọn bàbá tiwa ni pé ká lo ẹ̀yọ́nú, ká lo sólẹ̀, ká lo aṣínà, ọ̀nà àdúrà àwọn bàbá tiwa nu. Ọ̀nà bí àwa ṣe ń gbà gbàdúrà ni pé bóò la ṣe jẹ nǹkan táyé rówó, ká lo sólẹ̀, ká wo ọṣẹ àánú, ọṣẹ àjẹ, ọṣẹ aṣínà, ọṣẹ àtúndè, ọṣẹ ẹdúwọ̀dù, ọṣẹ òrìṣàtọ́lá, ká wẹ gbogbo ẹ̀ mọ́ra wọn. Ọ̀nà táwọn bàbá tiwa tí wọ́n ń gbà gbàdúrà nu. Tẹ́nìkan bá wá sọ fún pé mọ́mọ́ lògùn dúdú ẹsẹ̀ ni ọ̀fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Àwọn nǹkan wo ló tún lò? Gbogbo ọ̀tọ̀ bá ṣiṣẹ́ yìí tó bá dẹ̀ lóun bá ń fàdúrà ran bàbá mi Edward Òrìṣàtọ́lá lọ́wọ́. Sọ pé wájú tí bàbá mi kọjú sí, Ọlọ́run jẹ́ ọmọ dáa. Ẹ̀yìn tó sì filẹ̀ ọmọ bàjẹ́ láéláé. Eléyìí lewé ẹ̀mẹlẹ̀, bá ń gbé kámẹ́rà sí dáadáa, ewé ẹ̀mẹlẹ̀ ni. Ewé ẹ̀mẹlẹ̀ ni, òun ni bá ń gbé kámẹ́rà sí kó lè rí kán lè rí dáadáa. Tẹ́lẹ̀ mi ò tún mọ̀ mọ́ bí mi pé bàbá ewé kí wá nù, ewé ẹ̀mẹlẹ̀ ni. Eléyìí náà ń pè ní ewé òun ti kùtì. Ewé ẹ̀mẹlẹ̀, ewé òun ti kùtì. Ewé òun ti kùtì yìí náà ń pè ní ewé tòmáàtì, ewé tìmọ́ọ̀tì. Àgbákò àṣejẹ ni o. Èèyàn ò ní jẹ́ ọmọ ìdúpẹ́ fọlọ́run. À á ṣànú ká tó jẹ́ lómi ní ẹ̀. Bọ́ bá ti tu ọ̀gbọ́dọ̀ sánú ẹ̀. Bóyá ibi tó dọ̀tí ló ti já. A ò mọ̀. Ṣùgbọ́n ayé ìta wà yìí nìṣẹ́ ayé ìmọ́tótó ni. Ayé ìmọ́tótó ni. A kò sójú ọ lọ. Odi lílọ̀. Ẹ má gbàgbé pé lórí YouTube mi, àwọn iṣẹ́ kan bẹ́ẹ̀ tí mò ń kó síbẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ pé ẹ lè mọ̀bà pàdé lórí Facebook yín. Lórí YouTube mi, Òrìṣàtọ́lá Ifágbẹ́nró, Herbal Medicine Limited. Àwọn àǹfààní tó bẹ́ẹ̀ bù háyà. Bí èèyàn bá ti subscribe sórí YouTube mi, ó mìsì. Nítorí wípé àwọn akọṣẹ́, àwọn bàbá iṣẹ́, àwọn òríjínà iṣẹ́, àwọn tested confirm iṣẹ́, àwọn iṣẹ́ tó mọ̀ lò tó dẹ̀ mọ́ dúpẹ́. Lórí YouTube mi, Òrìṣàtọ́lá Ifágbẹ́nró, Herbal Medicine Limited. Àwọn iṣẹ́ tó mọ̀ lò tó dẹ̀ mọ́ dúpẹ́ fọlọ́run. Táṣìírí ọmọ báṣìírí bá ti ń bò kí ló kù. Àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan. Wọ́n máa ní bébí bá ti kú ònú ìṣẹ́. Ìṣẹ́ bùṣe, àwọn bàbá wa yóò fi nǹkan tó lágbára wá owó nígbà wáṣẹ̀. Wọ́n sì máa rí nǹkan gidi ṣe. Àánú ọmọ fọhùn. Wọ́n máa dúpẹ́ fọlọ́run. Wọ́n fẹ́ tọmọ, wọ́n rọmọ tọ́. Kò dàbí àwa àsìn. Ẹlòmíì bẹ́ẹ̀ lè gbé ìyá rẹ̀ sówó. Wọ́n yé ti ẹrú àti bọ̀tán. Àti pé tẹ ẹ bá wò dáadáa àwọn tí ń ṣe gbogbo iṣẹ́ yìí náà. Ìwọ̀nlẹ́bàá lọ́dọ̀ oníṣègùn gidi mọ. Ọ̀dọ̀ àwọn tí wọ́n pera wọn lẹ́lẹ́ṣẹ́ àtọ̀húnrìnwá náà lẹ́ ti bá. Bí à ń gé apá, bí à ń gorí, bí à ń gẹ́sẹ̀. Ọ̀dọ̀ wọn náà lẹ́ ti bá. À lọ ìyèrè díẹ̀ mọ. Ìyèrè ni. À lọ ìyèrè díẹ̀ mọ. Ọṣẹ tí mo tún ń tà lọ́wọ́ nì, ọṣẹ jẹ́ rí tèmi ṣe. Àti ta ọṣẹ Edward dáwọ́.
ati to se atude dawo ati to se agba dawo ose je ri temi se ni 50,000 won ina o ni ra kan mo dupe fọlọhun ose je ri temi se nu number to pe mi si boya eyo nu ni won wa asina lo won wa abi we egbelu aba won semi to ja ko boya awon eyo nu obin osule obin awon eyo nu okun osule okun awon eyo nu asina ti en fi ma ri nkan dada se nu aye in be lorisirisi lodo fagbero omo orisa tola apesisegun agbaye awon ise to mo lo to mo dupe fọlọhun ti o ni bo laare je iwo na pe fagbero so fun fagbero pe fagbero ni emi na fe dokun ka wa pa awon roko kan fun o iwo na ri ko dupe fọlọhun yere le ri ti mo san nu yen o oni yere ni o oni ye o olohun kankan ko sa ti wa nbe opolopo mo pe yere gan ogun ni yere ogun ni o oje ata ta awon baba wa ti ma nse asije sugbon ogun ni lara awon nkan ta ma fi sise aparun ni o wa lara awon eroja ta fi ma toju agbo HIV mo jogun to po lo baba mi kolon ba foro ke baba mi Edward Orisatola gbogbo owo to ba wa lo seyin to ba dolun ba fa do ara baba mi Edward Orisatola lowo pipe iwaju to koju si kolon joda eyin to file o ma baje ara won se teyan ma nlo ba ntan ba gbe camera a ba ntan gas si na kini je lo kuta na ke fi fo ara won se teyan ma nje ta sire o fi bo oni dakun tori olorun ba nse are awon mo tun ti fe wole iwe oluwa lupo tun fi rari ri nkan san wole iwe awon mo agbon yi en to ba sise yi oni je nbe o en to ba sise yi gangan to fe je ko ni je nbe agbon yi o eri bi baba bo lati wa sagbon eni to fe sise yi gangan ko ni je nbe o elomi le je o le danu mo to ba sise o ni je nbe o ki wa lafia se je yi gangan se o ni edo mo lu o le ri elomi ni a dandan ni ko wo mi dandan ko ni ko wo mi ase olorun lo se pataki lara ogun nibi ti won ba ti pa to ba je do ti so awon modele wa je be na ni ta na si mo bi to wa se mo Nigeria ini eji eta ona meta pere la ma gbe aseje yi si ta ma nfi edo ma lu se omi agbon la fi somi re to ma ni agba ko aseje teyan je to de dupe fọlọhun to de mo orise re loju ese enikan pe mi oni baba mo sise yin kan oni nje mo pon koko to wakati meji ohun de rowo oni se yin confirm ba n gbe cameras omi ti mo bu nbe mo fe fi san oju olo ni o
Gbogbo àwa tá a múra owó iléèwé sísan níléèwé tọwọ kọ látà wọlé yìí bọlọ ń bá lọ jẹ mọ mọ nígbà tí ọba fi kọsẹ yóò tó kọlẹ ó dúpẹ fọlọrun omi àgbọn láàfiṣẹ o omi àgbọn odidi kan omi àgbọn odidi kan. Ara àwọn aṣẹ́ téèyàn máa ń jẹ tí ó sì máa dúpẹ́ fọlọ́run àwọn àṣejá bíbọ àṣírí gbogbo ìwọ tó bá wá jẹ́ ọba mi fàdúrà lọ bàbá mi edward orisatọ́lá lọ́wọ́ bóyá o fẹ́ pè mí bóyá wọ́n nílò àwọn sólẹ̀ tí ò ní nǹkan èèyàn nú torí èmi lò torí pé kò sẹ́ni tí ó lo nǹkan èèyàn tí ó fi nà ró tí ò ní mọ́ padà wálẹ̀ iná lẹ́rẹ̀ẹ́ lómi ó ní ó sì wá rówó yìí láàrin oṣù mẹ́fà láàrin ọdún kan bó láyé rẹ ṣe rí àmì máa fa ayé rẹ̀ sépè wọn wá ní mọ irú iṣẹ tó ṣe té nà ró torí pé bí èèyàn bá fi nǹkan èèyàn nà ró tó bá jẹ pọdún kan ló fi lò tó bá jẹ pọdún méjì ló fi lò tánstẹ́ẹ̀nì ni ó fi jìyà rẹ òun nìkan kọ wá ní ó jìyà rẹ o àrọmọdọmọ rẹ ó jìyà rẹ náà làwọn fi ń kó àwọn eléyìí jáde pé mọ wá wá kú wa kọ mọ bá rírì kú ara àwọn nǹkan tó mọ lò tí ò ní kè èèyàn nú ewé ó ti kùtì omi àgbọn ewé ẹmẹlẹ ìyèrè ó fi ṣe ẹdùn ọmọ ìlú tá a gé sí mẹta jẹ lọba tán ò ní mọ jẹ kó ọmọ dúpẹ fọlọhun ẹmọ gbà wípé ọsẹ jẹ rí tèmi ṣe ní tí ọba mọdí tí mo fi sọ ọkọ yìí ní ọsẹ jẹ rí tèmi ṣe òun ni mo tún wá ń pè ní ọsẹ òrìṣàtọlá ọsẹ edwọdù olóòkọ bàbá mi ọsẹ eléyìí ni òrìṣàtọlá shop òkọ fámìlì gangan mọ sán torí wípé tọ́ ọ bá ń lo ọṣẹ yìí ara àwọn ṣẹ́jọ́ ọmọ ṣe rèé tó bá ń gbọ́ pé gẹ̀gẹ̀gẹ̀ là á gbé ẹyin adìyẹ gẹ̀gẹ̀gẹ̀ wọ́n mọ̀ ń gbé ọ wọn ò ní fọwọ́ bàjẹ́ kankan ní rẹ wọn ò ní ṣe ọ níbi wọn ò jẹ oró wóná wọn ò jẹ oró yẹgbà lò ara àwọn ọṣẹ òun nì mẹ́wàá ni mo kọ́kọ́ ṣe ṣùgbọ́n dìmáàndì yìí pọ̀ bàbá àti ìrètí kọ́ ṣọṣẹ míì àwa ti lọ ṣe edward adúpẹ́ àti lọ ṣe atúndé adúpẹ́ láti lọ ṣe àwọn àgbà adúpẹ́ ọṣẹ gbémilékè adúpẹ́ èyí tó tún ṣe àtúgbọdọ̀ rà èyí tó ṣe ohun ọṣọ tiẹ ni ó tún pòdùsì sí ní tó já tún pòdùsì sí ni òun náà sì ní àátàdí ọ̀la di monday ni torí pé iṣẹ́ pọ̀ wàhálà ọṣẹ pípò sí ni kì í ṣe iṣẹ́ kékeré ṣùgbọ́n kì í ṣe dáwà tí ó wà níṣẹ́ mi tá a gbà ọṣẹ jẹ́ rí tèmi ṣe ni ọṣẹ òrìṣàtọ́lá ni bóyá wọn náà fẹ́ pè wọ́n fẹ́ gbé wa ńṣẹ́ wọ́n fẹ́ gbé nǹkan míì fún wa nọ́mbà tó lè pè mí sílé 08030456383 08030456383 08030456383 bóyá ẹ̀yin pè mí mi ò gbé tó sì jẹ́ nǹkan tó wà ìpọ́yìn fẹ́rí ọjà tẹ́ gba kẹ́ ẹ yọjú sí mi tẹ́ ẹ bá pè mí tí mi ò gbé mọ̀ bọ́ lọ́rin ìfìgbà kankan kó lù lọ́rin tẹ́ ẹ bá ti sọ̀kalẹ̀ lẹ́niwé ànílùú lọ́rin ẹ sọ wípé kọ́lọ́kadà tàbí mọ́rúwá tàbí onítẹ́kísí kọ́ máa gbé yín bọ̀ wá sí iléepo ibrolac lágbo ọba iléepo ní agbo ọba tẹ bá ti dé iléepo yẹn sọkalẹ tẹ bá ti sọkalẹ wájú iléepo yẹn gangan ẹdún wájú iléepo ohun kẹ kọyìn sínú iléepo kẹ wá wo apá àlàáfíà yín bí òpó ná méjì ní ọdá ṣáìdì yín wà á rí fọganáísà kan tó wà lára transformer ibi tí fọga yẹn wà tí transformer yẹn wà náà ń pè ní olú guest house junction anybody tẹ bá bá lọdọ fọgá yẹn ẹ bèrè ilé fagbẹrù ọmọ òrìṣàtọlá àpèsè ìṣègùn àgbáyé ẹ ní dààmú o tá a bá wá ṣetán a sọkalẹ
to ba wu wa a le so ka ori osuka to ba wu wa a le so ka lele ko ni o mo sise ase olodun lo se pataki tori se ti yan ba se ta se olodun ba ti wa nbe yo ma da bi gba to je wi pe a je bi idan ni wo le wo e je ko mi o gbe mo la daada to mi yan ba ti gbe mo la daada o di jije e ma gbagbe wi pe anfani be lori YouTube mi Orisa Tola Ifagbe Raba Medicine Limited. Awon mi tin lo page mi lati fi lo awon eyan jibiti. Phone number te ba gbo lenu mi. Ti mo fe nara mi pe. Oni phone number mi. Phone number te ba gbo lenu mi. Ti mo fe nu ara mi pe. Oni phone number mi. 08030456383. Ona ni WhatsApp number mi. O si gba te le ja se je yo e le je laaro e le je losan e le je lale o si gba te je ti o sise sugbon o to ba fe gbo onjo na te ma ji peran lowo aro bi ago meje meje abo lo mejo le ori slab tete lo ra se laaro ma je ba fi dale jo si jo kejo e ko dupe fọlọrun o si yo nbe o ko de se po nbe o si yo nbe o ko de se po nbe ko si yo nbe o ko de se ko nbe mi o fi yo si o mi o de fe ko si ara awon ase je te ma ra ninu yo ma dun ta ta siri o ma bo te ma ri nkan gidi senu e lo sori YouTube mi na anfani be nbe ti o wulo fun yin iwo wo lejo court kan lejo olopa kan nilu oyinbo ni kaakiri aye ni bo so fun fagbero pelu ase olohun a be lohun olohun de gbadua wa a de ri nkan gidi se e like e share a comment backup page mi na awon backup page mi awon anfani be nbe e ti ma ri loju screen na e subscribe sori e ti ma ra awon anfani be ton le ma ba pade lori main page gangan gbogbo en te ba wa sise mi ton da yin e ba fadura ran baba mi lowo o Edward Orisatola gbogbo en te wa nlu ebo e ko ri okodele o e ni tosajo aye yin o ni baje o e ni ko so alagboda o e ri re se o dabo